gé láago méjìlá ọ̀sán lù. News on Wells Radio 89.3 FM. Hello and good afternoon. Here is the World News at noon on Wells Radio 89.3 FM, your preferred wholesome radio. We are reaching you live from Wells Broadcasting House along Alafi Avenue, Oluyole Estate, Ibadan. I am Ayo Emmanuel Ojo. First, the headlines. Federal government demands justice from South Africa. Federal government exceeds 2024 borrowing target as debt hits 12.62 trillion naira. And on the foreign scene, Equatorial Guinea and Gabon resolve 50 years border dispute. United States Senate confirms Clinton as Trump's intelligence chief. And in sports, Malawi stunned Super Falcons 3-2 in WAFCON opener. Those are the headlines. Now the news in detail. We begin in Nigeria, where the federal government has demanded justice for Nigerians killed in South Africa, as well as adequate compensation for those whose properties were looted, businesses destroyed, and who were forced to return home empty-handed. The government disclosed that no fewer than 98 Nigerians were killed in xenophobic and Afrophobic attacks in South Africa over the past 4 years. It added that a comprehensive assessment of losses suffered by thousands of Nigerians living in the country was underway, with the aim of presenting compensation claims in South African government, which it accused of failing to prevent the attacks. The development follows a meeting in Abuja last Monday between the Minister of State for Foreign Affairs, Shola Enikolaye, and South African President Cyril Ramaphosa's Special Envoy and Minister of International Relations and Cooperation, Ronald Lomola, during which Nigeria expressed its displeasure over the treatment of its citizens. Although no agreement was reached on compensation, Enikolaye said the government had developed a claim form which has been distributed to victims to document their losses. The federal government has exceeded its 2024 borrowing target by 4.79 trillion naira, raising a total of 12.62 trillion naira against the budgeted 7.83 trillion after a larger than expected budget deficit forced it to secure more financing than planned. The disclosure contained in the Budget Office of the Federation fourth quarter and consolidated budget implementation report for 2024. The report revealed that the fiscal deficit rose to 13.51 trillion naira, exceeding the approved 9.18 trillion and 10.55 trillion recorded in 2023, largely due to weaker revenue rather than higher spending. According to the report, domestic borrowing remained on target at 6.06 trillion naira, with foreign borrowing increased to 3.37 trillion above budget, while the government also received 3.19 trillion naira in budget support that had been included in the 2024 budget. In Oyo State, the governor, Engineer Seyi Makinde, yesterday took delivery of two long-awaited surveillance aircraft 1 year after announcing plans to acquire the security asset to strengthen intelligence gathering and enhance the state security architecture. Speaking during and after the arrival of the aircraft at the Ibadan airport, the governor disclosed and described the development as the fulfillment of a strategic security initiative designed to implement security personnel
on ground across the state's vast territory. He expressed satisfaction over the arrival and reaffirmed his administration's commitment to taking decisions that serve the best interest of residents. Governor Makinde disclosed that the aircraft would become operational immediately, revealing that the state had partnered with the Nigerian Air Force to ensure that effective deployment. He assured residents that his administration would continue to prioritize their safety and welfare. And now to the foreign scene. Gabon and Equatorial Guinea signed an agreement ending a decade-long dispute over 3 small islands in potentially oil-rich waters, following a ruling by the International Court of Justice in favor of Equatorial Guinea. At the ceremony at the African Union headquarters in Addis Ababa, Equatorial Guinea's Foreign Minister Simeon Oyono Osono and the Gabon's President of the Constitutional Council, Diambona Owono, yesterday signed the accord, committing both countries to respect the court's decision delivered in May last year. The Hague-based court ruled in favor of Equatorial Guinea in the long-ruling dispute over the 30-hectare island of Mambia and the smaller islet of Kokuntias and Konga. Owono revealed that the agreement marked the beginning of a new era of cooperation between the two countries, while the African Union Commission Chairman Mahmoud Ali Yusuf welcomed the resolution of the border dispute. In the United States, the country's Senate confirmed Jay Clinton as the Donald Trump's top intelligence official yesterday, putting a permanent chief in charge of the country's spy agency as the president revives unsupported election fraud claims ahead of the midterms. Senators voted 51 to 47 to confirm Clinton's appointment, with all Democrats in the upper chamber voting against it. His appointment comes amid the mounting concern that President Trump is drawing national security agencies into the effort to reopen the 2022 election and cast doubt on the integrity of the upcoming vote. Clinton takes over from the acting director of International Intelligence Plot, a Trump loyalist with no experience whose brief tenure alarmed lawmakers in both parties. And now to Japan. Emergency responders searched early today for people feared trapped inside a shopping mall in Japan after a forceful earthquake toppled buildings, sparked fires, and killed one person while injuring more than 100 others. And according to reports, a considerable number of people were feared dead inside the mall in the town of Kashima after the fire brigade revealed that the building's second floor collapsed the 7.1 magnitude earthquake yesterday. The police informed newsmen that they could not confirm any fatalities inside the badly damaged building. Japan Prime Minister pledged for emergency responders would work tirelessly through the night with priority given to securing and saving those affected. And finally, in sport, Nigeria's bid for a record-extending 12th Women's Africa Cup of Nations title suffered a major blow as tournament debutant Malawi shocked the defending champions 3-2 in the Group C opener. Tawan Chuinga scored twice, while the captain Tabitha Chawanga added another score to secure a famous victory for the team. The Super Falcons fought back late through Rashidat Ajibade's stoppage time penalty and a goal from substitute Uchenna Kalu, but Malawi held on to record one of the biggest upsets in the tournament history. Nigeria must now win their next Group C match to keep their title defense on track, while Malawi have boosted their chances of reaching the knockout stage. And that's it
On the World News at noon, before we end the news, here are the highlights. The federal government demanded justice for Nigeria killed in South Africa, as well as adequate compensation for those whose properties were looted, businesses destroyed, and who were forced to return home empty-handed. The federal government exceeded its 2024 borrowing target by 4.79 trillion naira, raising a total of 12.62 trillion against the budgeted 7.83 trillion naira after a larger than expected budget deficit forced it to secure more financing than planned. And on the foreign scene, we brought you reports that Gabon and Equatorial Guinea yesterday signed an agreement ending more than 10 years long dispute over 3 small islands in potentially oil-rich waters following a ruling by the International Court of Justice in favor of Equatorial Guinea. In the United States, the Senate confirmed that Jay Clayton, as Donald Trump's top intelligence official, yesterday putting a permanent chief in charge of the country's spy agencies as the president revives unsupported election fraud claims ahead of the midterm. And finally, in sports, Nigeria's bid for a record-extending 12th Women's Africa Cup of Nations title suffered a major blow as tournament debutant Malawi shocked the defending champions 3-2 in their Group C opener. The bulletin was compiled and edited by Oyoloro Adegoke. Stay connected with us on all our social media platforms at Wells Radio 893. Also like our Facebook page at Wells Radio 893 FM fan page. You can listen live on our website www.wellsradio893.com. Also call or WhatsApp Wells Radio Newsroom on 0916 893 2000 for any eyewitness account. Up next is Zuri Agbaye. Thank you for listening. Good afternoon. God bless you. Your preferred wholesome radio. Àkójọpọ̀ ìròyìn àgbáyé ló ń dé sí ti gbọ̀nyìn láti ìkànnì kànga gbọ́nmàgbẹ̀ Wells Radio 89.3 FM tí a kalẹ̀ sí òpópónà Aláàfin Avenue Olúyọ̀lé Estate Ìbàdàn. Oyè Ọlọ́run Adégòkè ni oníròyìn yín. Ṣáájú ẹgbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ ti ń béèrè fún ìdájọ́ òdodo látọ̀dọ̀ South Africa. Ìjọba àpapọ̀ kọjá gbèdéke àfojúsùn ẹ̀yáwó ọdún 2024 bí gbèsè bó ti ṣe wọ tírílíọ̀nù 2 náírà ó lé 260 níye. Equatorial Guinea àti Gabon wọ́n yọjú aáwọ̀ 50 ọdún eléyìí tó wà láàrin wọn lórí ààlà ilẹ̀. Ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Amẹ́ríkà jẹ́rìí sí Clayton gẹ́gẹ́ bí ọ̀gá àgbà ẹ̀ka ọ̀tẹlẹ̀múyẹ́ Trump. Nínú ìròyìn eré ìdárayá ní àgbáyé, Malawi ṣe ohun ìyanu fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Falcons pẹ̀lú àmì ayò 3-2 níbi ìṣíde ìdíje ife ẹ̀yẹ àwọn obìnrin ilẹ̀ adúláwọ̀. Ní báyìí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ti ń béèrè fún ìdájọ́ òdodo lórí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n gbẹ̀mí wọn nílùú South Africa pẹ̀lú ìbéèrè fún gbà-mọ́bínú fún àwọn tí wọ́n gba dúkìá wọn, ṣe ìpalára tó ń ti ìbàjẹ́ okòwò wọn tó fi mọ́ bí wọ́n ṣe fi tipátipá lé wọn padà wá sí ilé lọ́wọ́ òfìfo. Ìjọba ṣàfihàn ọ̀rọ̀ lórí pé ó kéré tán àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà 180 níye ó ní wọ́n gbẹ̀mí lẹ́nu wọn nínú ìkọlù lòdì sí àwọn àjèjì àti èyí tó ń lòdì sí àwọn adúláwọ̀
ní ìlú South Africa láàrin ọdún mẹ́rin. Wọ́n wá fikún pé ìgbésẹ̀ ti bẹ̀rẹ̀ lórí àyẹ̀wò dúkìá àti àwọn nǹkan tí ogunlọ́gọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó gbèlú South Africa pàdánù, tí wọ́n sì ń fojú sùn láti fi lé ìjọba South Africa lọ́wọ́ fún gbà-mọ́-bínú pẹ̀lú ẹ̀sùn eléyìí tí wọ́n fi ń kàn wọ́n lórí ìkùnà láti dènà mọ́ ìkọlù ọ̀hún. Ìgbésẹ̀ náà òun ló tẹ̀lé ìpàdé kan tó wáyé ní ọjọ́ Ajé nílùú Àbújá láàrin mínísítà kékeré fún ìdásí ọ̀rọ̀ òkèèrè Ṣọlá Ẹnìkan ò láyé tó ń ti àwọn ìgbìmọ̀ pàtàkì eléyìí tí ààrẹ Cyril Ramaphosa ìlú South Africa gbé dìde, tí mínísítà fún ìbáṣepọ̀ àti ìfọwọ́sowọ́pọ̀ àgbáyé ìlú ọ̀hún Ronald Lamola tó léwájú wọn, níbi tí orílẹ̀-èdè Nàìjíríà ti ṣàfihàn ohun tí ò tẹ́ wọn lọ́rùn lórí bí wọ́n ṣe ṣe àwọn ọmọ ìlú yìí. Bó tilẹ̀ jẹ́ pé kò tíì sí ìfẹnukò lórí àdéhùn gbà-mọ́-bínú ọ̀hún, Ẹnìkan ò láyé sọ̀rọ̀ lórí ìbíjọba bọ́n ṣe ti pín ìwé fún àwọn tọ́rọ̀ kàn láti ṣe àkọsílẹ̀ àwọn ohun tí wọ́n ń ṣe ìpàdánù rẹ̀. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ní ìròyìn gbé pé wọ́n kọjá gbèdéke àfojúsùn owó yíyá tọdún 2024 pẹ̀lú tírílíọ̀nù 4 náírà ó lé ní 89, èyí tó mú àpapọ̀ owó náà ròkè sí tírílíọ̀nù 12 náírà ó lé ní 62, tó lòdì sí àṣàrò ìnáwó ti tírílíọ̀nù 7 náírà ó lé ní 83 tí wọ́n ṣètò rẹ̀. Àfihàn ọ̀hún ló jáde nínú àkójọpọ̀ ìmúṣẹ ìnáwó ti ìpele kẹrin ọdún 2024 láti iléeṣẹ́ orílẹ̀-èdè yìí tó ń rí sí ètò ìnáwó. Àkójọpọ̀ ìròyìn ọ̀hún ó ṣàfihàn bí àìpé owó náà bó ti ròkè sí tírílíọ̀nù 13 náírà ó lé ní 51, tó tún jẹ́ tírílíọ̀nù 9 náírà ó lé 18 eléyìí tí wọ́n buwọ́lù, àti tírílíọ̀nù 10 ó lé 65 eléyìí tí wọ́n ṣàkọsílẹ̀ rẹ̀ lọ́dún 2023, tó ní í ṣe pẹ̀lú bí owó kò ṣe wọlé bó ti yẹ láìsí ohun tó rọ̀ mọ́ ẹ̀náwó jù. Owó tó wọlé fún ìjọba àpapọ̀ jẹ́ 20 tírílíọ̀nù náírà ó lé ní 180, èyí tó kéré pẹ̀lú tírílíọ̀nù 4 náírà ó lé ní 90 ti àfojúsùn tírílíọ̀nù 25 náírà ó lé 92. Gẹ́gẹ́ bí àkójọpọ̀ ròyìn ti wá gbé, owó yá abẹ́lé ó sì wà lórí àfojúsùn tírílíọ̀nù 6 ó lé 6 náírà, ṣùgbọ́n tí owó yá ilẹ̀ òkèrè ó ròkè sí tírílíọ̀nù 3 náírà ó lé ní 37, eléyìí tó kọjá ètò òṣùná tírílíọ̀nù 1 náírà ó lé ní 60 níye. Bó tilẹ̀ jẹ́ pé àkójọpọ̀ owó tó wọlé fún ìjọba ròkè pẹ̀lú ìdá 72 ó lé kan yàtọ̀ sí tọdún 2023, ó sì ní àkùdé bíi ìdá 19 nínú gbèdéke àfojúsùn ọdọọdún, èyí tó ṣàfihàn ìfúngunmọ́ tí ń bẹ lórí ìṣúná orílẹ̀-èdè yìí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé lánàá òde yìí ló gba ọkọ̀ òfurufú atọpinpin ṣèwádìí wòye àyíká tó ti ń dúró dè lọ́jọ́ pípẹ́ lẹ́yìn ọdún kan tó kéde ètò rẹ̀ láti kó àwọn ohun èlò ààbò náà wọ̀lú láti bá àfikún okùn iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ tó ń ti ìmúdára ètò ààbò nípínlẹ̀ yìí. Gómìnà sọ̀rọ̀ láìpẹ́ lẹ́yìn táwọn ọkọ̀ òfurufú náà balẹ̀ sí pápákọ̀ òfurufú Ìbàdàn, níbi tí gómìnà ti ṣàpèjúwe rẹ̀ bí ìmúṣẹ àlàkalẹ̀ ètò ààbò eléyìí tó ṣàgbékalẹ̀ fún àwọn ikọ̀ aláàbò ìpínlẹ̀ yìí. Ó wá ṣàfihàn ìtẹ́lọ́rùn rẹ̀ lórí bí ọkọ̀ òfurufú náà bó ti ṣe gúnlẹ̀ tó ń ti àtúnwò ìfarajìn ìjọba rẹ̀ láti gbé ìgbésẹ̀ àti ìpinnu eléyìí tí ó dára fún àwọn ará ìlú, tó ń ti pé ọkọ̀ òfurufú náà yóò bẹ̀rẹ̀ iṣẹ́ lójú ẹsẹ̀, àti àfihàn ọ̀rọ̀ lórí pé ìgbésẹ̀ náà yóò jẹ́ ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọmọ ológun orí òfurufú orílẹ̀-èdè Nàìjíríà. Orílẹ̀-èdè Gabon àti Equatorial Guinea náà ti buwọ́lu ìwé àdéhùn lánàá òde yìí láti fòpin sí aáwọ̀ ọlọ́dún pípẹ́ eléyìí tó wà láàrin wọn lórí erékùṣù kékeré méjì lórí omi tó ní ọrọ̀ epo, lẹ́yìn ìdájọ́ ilé ẹjọ́ àgbáyé tó ṣègbè lẹ́yìn Equatorial Guinea. Níbi ayẹyẹ náà eléyìí tó wáyé ní olú iléeṣẹ́ àjọ ìṣọ̀kan ilẹ̀ adúláwọ̀ AU ní Addis Ababa, mínísítà fún ọ̀rọ̀ òkèèrè Equatorial Guinea Simon Oyono Esono Angwe àti ààrẹ ìgbìmọ̀ asòfin Gabon Diodone Abba Owuno ni wọ́n jọ buwọ́lu ìwé àdéhùn náà ní ìbọ̀wọ̀ fún ìpinnu ilé ẹjọ́ tó wáyé nínú oṣù karùn-ún ọdún tó kọjá lọ yìí, níbi tí ilé ẹjọ́ tó wà ní The Hague tó ti dájọ́ ṣègbè Equatorial Guinea lórí ọ̀rọ̀ ilẹ̀ erékùṣù Umbenia, Kokotia àti Konga. Abia Owuno ó sọ̀rọ̀ lórí bí àdéhùn náà bó ti ṣe ṣàmì ìbẹ̀rẹ̀ ọ̀tun lórí ìfọwọ́sowọ́pọ̀ láàrin orílẹ̀-èdè méjèèjì
nígbàtí alága àjọ ìṣọ̀kan ilẹ̀ adúláwọ̀ AU Mahmoud Ali Yusuf ó ṣe ìgbàwọlé tó ń ti ìkíbákàbọ̀ ìpinnu tó ní í ṣe pẹ̀lú ìpẹ̀tùsáwọ̀ náà. ilé ìgbìmọ̀ asòfin àgbà orílẹ̀-èdè yìí ni wọ́n ti jẹ́rìí sí Jay Clayton bíi ọ̀gá àgbà ẹ̀ka ọ̀tẹlẹ̀múyẹ́ Donald Trump lánàá òde yìí tí wọ́n sì fi sí ipò ọ̀gá àgbà tí ó mọ̀ rí sí àmójútó àjọ tó ń ṣe àlàmí fún orílẹ̀-èdè náà bí ààrẹ ṣe ń ṣe àtúngbéyẹ̀wò ọ̀rọ̀ jìbìtì ètò ìdìbò. àwọn aṣòfin náà wọ́n dìbò tó jẹ́ 51 sí 17 láti jẹ́rìí sí ìyànsípò Clayton pẹ̀lú bí àwọn ogun Democrat ṣe dìbò takò ó. ìyànsípò ọ̀hún ló wáyé láàrin ìkọminú lórí pé Trump ń fa àwọn àjọ aláàbò orílẹ̀-èdè náà mọ́ra lórí akitiyan nípa ètò ìdìbò ọdún 2020 tó ń ti ìsiyèméjì lórí ìfidánilójú ètò ìdìbò tí ń bọ̀. Clinton ó gbàkóso lọ́wọ́ ẹni tó ń jókòó bí olùdarí ẹ̀ka ọ̀tẹlẹ̀múyẹ́ orílẹ̀-èdè náà yún Bill Plitt tó jẹ́ alátẹ̀lé Trump tó jẹ́ pé kò ní ìrírí iṣẹ́ náà tẹ́lẹ̀. àwọn ikọ̀ eléṣì ìṣẹ̀lẹ̀ pàjáwìrì náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ láti wá àwọn ènìyàn tó há sábẹ́ ilé ìtajà ńlá tó ya lulẹ̀ nílùú Japan lánàá lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ ilẹ̀ mímì alágbára tó wó àwọn ilé tó ń ti bó ti jẹ́ kí iná ṣẹ́yọ àti bí ènìyàn kan ṣe jáde láyé nígbà tí ọgọ́rùn-ún ènìyàn tó ń ti jù bẹ́ẹ̀ lọ farapa. gẹ́gẹ́ bí àkójọpọ̀ ròyìn ti gbé iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ aládàáni TBS wọ́n fi ròyìn léde nípa bí ó ṣe ṣeéṣe kó jẹ́ wípé ọ̀pọ̀ ènìyàn ó ní wọ́n ti gbẹ́mìí mì nínú ilé ìtajà náà nílùú Kashima lẹ́yìn táwọn ikọ̀ panápaná fọ̀rọ̀ léde lórí bí àjà kejì ilé náà bó ti ṣe já lulẹ̀ lánàá òde yìí. àwọn ọlọ́pàá wọ́n ti kọ́kọ́ fọ̀rọ̀ léde ṣáájú pẹ̀lú bí wọn kò ṣe lè jẹ́rìí sí iye àwọn ènìyàn tó wà nínú ilé tó wó ọ̀hún. olórí ìjọba ìlú náà Takaichi Sane ó wá ṣe ìlérí wípé àwọn ikọ̀ eléṣè pàjáwìrì wọn ò ṣiṣẹ́ títí wọ alẹ́ láti lè dóòlà àwọn ènìyàn náà. nínú ìròyìn eré ìdárayá lágbàáyé ìrètí orílẹ̀-èdè Nàìjíríà láti gba ife ẹ̀yẹ 11 táwọn obìnrin ilẹ̀ adúláwọ̀ ó ló ti pàdé àkùdé lẹ́yìn tí Malawi tó ń kópa fún ìgbà àkọ́kọ́ nínú ìdíje náà tó ṣẹ́gun wọn pẹ̀lú àmì ayò 3-2 nínú ìṣíde tabala sí Temwa Choin ó ń lómi àwọn lẹ́ẹ̀mejì nígbà tí balógun ikọ̀ náà Tabitha Choin òun náà fi kún láti jáwé olúborí fún ikọ̀ Scorchers. ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Falcons wọ́n jà fitafita lọ́wọ́ ìparí nípasẹ̀ bọ́ọ̀lù aṣọ́léwòmí kí n gbà sí ilé tí Rasheedat Ajibade gbà tó ń ti ìmí àwọn ẹni tó jẹ́ arọ́pò yún Uchenna Kanu. ṣùgbọ́n ikọ̀ Malawi wọ́n ṣe ìmúdúró àkọsílẹ̀ ńlá wọn nínú ìtàn ìdíje ọ̀hún. ní báyìí ikọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n nílò láti borí ìdíje mìíràn eléyìí tí ń bọ̀ láti lè ṣe ìpamọ́ ipò wọn nígbà tí ìṣẹ́gun ọ̀hún tó mú kí Malawi kan ní àǹfààní láti lè dé ìpele tó kàn lórí ìpele ìtẹ̀síwájú. èyí lópin àkójọpọ̀ ìròyìn àgbáyé fún ti ọ̀sán òní ṣùgbọ́n kí n tó máa lọ ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ti ń béèrè fún ìdájọ́ òdodo lórí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n dẹ̀mí wọn légbodò nínú South Africa tó ń ti gbà mọ́bínú fún àwọn dúkìá ìṣòwò tí wọ́n bàjẹ́ tó fi mọ́ bí wọ́n ṣe fi ipá lé wọn kúrò ní ìlú ọ̀hún tí wọ́n sì lé wọn wá sí ilé lọ́wọ́ òfìfo. ìjọba àpapọ̀ ti kọjá iye gbèdéke àfojúsùn ẹ̀yáwó ọdún 2024 pẹ̀lú tírílíọ̀nù 4 náírà ó lé 89 tó mú àpapọ̀ owó náà ròkè sí tírílíọ̀nù 12 náírà ó lé 62 lòdì sí ètò ẹ̀náwó tírílíọ̀nù 7 ó lé 83 náírà lẹ́yìn tí kùdìẹ̀kudiẹ tó pọ̀ nínú àṣàrò ẹ̀náwó ọ̀hún tó fipá mú wọn láti ṣàwárí ìṣúná eléyìí tí ó pọ̀ kọjá iye tí wọ́n ti ṣètò rẹ̀ lẹ̀. orílẹ̀-èdè Gabon àti Equatorial Guinea náà ti buwọ́ lu ìwé àdéhùn lánàá òde yìí láti fòpin sí aáwọ̀ ọlọ́dún pípẹ́ eléyìí tó wà láàrin wọn lórí àwọn ilẹ̀ erékùṣù mẹ́ta tó ní ọrọ̀ epo lẹ́yìn ìdájọ́ ilé ẹjọ́ àgbáyé tó ṣègbè lẹ́yìn Equatorial Guinea. ìgbìmọ̀ asòfin orílẹ̀-èdè Amẹ́ríkà jẹ́rìí sí Jay Clayton gẹ́gẹ́ bí ọ̀gá àgbà àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ Donald Trump lánàá òde yìí ìgbésẹ̀ tó fi sípò ọ̀gá àgbà alákòóso àjọ tó ń ṣàlàmì fún orílẹ̀-èdè náà bí ààrẹ wọn ṣe ń ṣe àtúngbéyẹ̀wò ọ̀rọ̀
tó ní í ṣe pẹ̀lú jìbìtì ètò òdìbò ṣáájú ètò mìíràn tó ń bọ̀. Nínú ìròyìn eré ìdárayá, ìrètí orílẹ̀-èdè Nàìjíríà láti gba àmì ẹ̀yẹ àwọn obìnrin ilẹ̀ adúláwọ̀ fún ìgbà 11 òun ló ti pàdé àkùdé lọ́nà bí àwọn olùkópa fún ìgbà àkọ́kọ́ níbi ìdíje náà yan Malawi bí wọ́n ṣe ṣẹ́gun Nàìjíríà pẹ̀lú àmì ayò 3-2. Èyí lópin àkójọpọ̀ ìròyìn àgbáyé fún ti ọ̀sán òní. Àkójọpọ̀ àti àtúntò tó fi mọ́ kíkà ìròyìn náà ló wáyé láti ọwọ́ Oyè Ọlọ́run Adégòkè. Ẹ darapọ̀ mọ́ wa lójú òpó ayélujára wa gbogbo Wells Radio 893. Bákan náà ẹ bá wa nífẹ̀ẹ́ kẹ́sì bá wa pín káàkiri lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook wa Wells Radio 893 FM fanpage lórí ìtàkùn àgbáyé www.wellsradio893.com. Fún àwọn ìròyìn eléyìí tó bá ṣojú yín tẹ́ fẹ́ kàn sí wa lórí ẹ kàn sínú kùlù ìkóròyìnjọpọ̀ wa lórí nọ́mbà yìí 09168932000. Oyè Ọlọ́run Adégòkè lóníròyìn yín. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa o. Ẹ kú ìkàlẹ̀.